tẹ́gùn bá wà ń bẹ́ ó lè gún ọmọ mọ́ra ni o gbòbí tó gún. ẹ̀dùn ọbẹ̀. ọmọ lórí kò ní dá fúru ẹkún tó sùn ọ̀rọ̀ tó gbọ́n àrí. bàbá mi gbogbo ọ̀fọ̀ olórí burúkú ti ń gbà yóò lẹ́nu ẹja yíwèrè lọ́wọ́ pa. lọ́rùn ojoojúmọ́ ni mo ń jẹ òjòjú tó bá yọrùn ẹ̀ bó ti mọ yípo rẹ̀ ọmọ rẹ̀ ò lè kán wèrè kan láyé. ti wáyé o ẹ mọ̀ pé wèrè yóò ẹjẹ ńlá kúta mọ́ lórí. n kò ní o ti rókùtà láàrin àti tọ́ba wèrè ẹlẹ́fọ́ odò. ẹjẹ ńlá ewé mọ́ wèrè. èèwọ̀ ẹ̀yin àbọ̀pàdé. ọ̀lẹ́mẹ̀wọ̀ ọ̀yà ọ̀họ̀ alọ́họ. ẹ túbọ̀ ewúro ẹ̀yin ò ṣe dúró. ta lọ ṣá. kẹ́ ẹ kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí yín lápò. orí ibú ó jẹ táwọn kí n ọba. jẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti. ọlọ́tún ọmọ ọlọ́tún ọ. orí ẹ burú ìwọ ọmọ pé ìran ọmọjà mọ̀sá kan là ń máa kí lógun àkì tó bá mọ̀jà tí ọba mọ̀sá bógun bò fún ìlọsí apá kálàfíà ò lè bàdé bọ́ ni asọ́jọ́kù rẹ wájú bẹ́ẹ̀ ni kò mọ̀. àwọn ọmọ pé kú wọ̀ kú ó sì. èmi ó ṣe ìwọ̀ tọ́mọ. mo ti mú kú jẹ mo múra mo mú jẹ ńlá parò ké bẹ́ẹ̀ ṣe wà yìí èmi ni wọ́n pa yín o. ààrẹ mi lèmi náà pa. ààrẹ báyìí ní lẹ́yìn olóko olóko dà. ifá ní rẹ́yìn ẹni tó tẹ̀ sọmú gàgà ní rẹ́yìn ọkà tó gbọ́. bọ́lá olúbogi àjànàlúfẹ̀ ọkùnrin rárá tí ń wá bí omi ọkùnrin àgàtà rárá tí ń wá tó lùfà lẹ́yìn báyìí ló ní wọn lẹ́gùn nígbà tẹ́gùn sọ fún pọ́ùn láṣẹ lẹ́nu ìfá lóde ọ̀nà kí n láṣẹ lẹ́nu ṣubú lọ́dọ̀ ọ̀bọ̀dọ̀ lọ ilẹ̀ ilẹ̀ ní kìtìkìtì ilẹ̀